Àyọ̀káde ó mọ̀mọ́ kú ọdún. Ayọ̀ mi pọ̀ sí ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèjì olórí ọmọ ni. Òkú ọdún, òkú ọdún, mo lọ sí kúyèdún. Òkú àṣeyẹ ni, òkú ayẹyẹ orí kádùn o. Ara lọ́lá o, mo ló ṣọdún èyí, ó ṣe tẹ̀míìsì lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbóbi olúgbógbó tí ń gbó wà á gbóbi olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò nípa ọ, ìwọ ò wá ní máa hàn kú ní èwèrèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjẹ́ ọ̀tẹ̀lẹ̀ ìpẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Òòrè gangan Àyọ̀ká o, ọ̀rẹ́ rẹ ló gbé mi wá bí o. Iye Mariam Àtòkẹ́ ló gbé mi wá. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kọ́ rẹ̀ mi dáadáa. Ọ̀rẹ́ bí ọmọ ìyá mi ni, àyànfẹ́ mi ni, èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àyọ̀ká ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Wọ́n á bí wa tó tún dé àdàbàṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmàdàn arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèjì olórí ọmọ ní í ṣe. Oníbẹ̀ Àtòkẹ́ ọ̀rẹ́ rẹ̀ ló pé wá bóun kí ọkú ọdún. Mo ló kú ọdún, kò sì kú àṣeyẹ ni. Iṣẹ́ rẹ̀ ò wá ní lójúrò, wà á mọ̀ rí ṣe ni. Àìsàn oníkan Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ́sàárì rẹ̀. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni. Lọ́lọ́ Ọlọ́run ọba. Ìlú ọba tó wà á kéré oko délé. Àyọ̀ká ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀. Àyọ̀ká járe lé o. Ayọ̀ mi pọ̀ sí dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí èjìrí gbé nìyí, ara lágbẹ̀dẹ ọmọ rẹ̀ ń jàjà òmùsẹ̀ túndé o. Ondo mi bẹ́ẹ̀ lẹ́yìn oníjàjà mọ́. Ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yíbo bá dọ̀la. Ara lágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó. Wọ́n pé ń dálẹ̀ kí mọ́ lọ. Ekimogun mo ti ń bọ̀ o. Bá mi mọ́kọ́ wá, bí wọn náà bá ń bọ̀ dákun bá mi má dá wa o. Torí tọlọ́kọ́ táládá ni yóò máa rò lọ́nà oko. Èjìrí gbé nìyí, ara lágbẹ̀dẹ ọmọ rẹ̀ ń jàjà ogun o. Ekimogun níyì o. Ekimogun ní ọmọ wíṣẹ́, ọmọ òwúlẹ̀ wíwo. Ara lágbẹ̀dẹ ọmọ àwọn ìtòhìrọ̀. Ẹ̀rí bí n bá tètè dáyé. Akanni ọmọ alágbẹ̀dẹ ní ìbámọ̀ ṣe. Máa dùn wò lójú, máa dùn wò lẹ́nu. Máa wá ságbọ̀n sálẹ̀ ní wọ̀nyí. Àyọ̀ká mẹ́bí nínú àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wà lọ́mọ rọ́wọ́. Ọmọ fínà. Mo pé bẹ́ẹ̀ fínà, wọn lẹ́ fin. Bẹ́ẹ̀ fínà, wọn lẹ́ fin. Náà koríkèlé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Àyọ̀ká mo ló kú ọdún. Ayọ̀ mi pọ̀ sí mo ló sì kú àṣeyẹ. Ara lọ́lá mo pé ìwọ ò wá ní máa fọdún ilé iṣẹ́ ṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Oúnjẹ tán bá rí ta ní kọrin wíkí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Adébọ́lá ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.